queen mother sáyìn tí ọmọ yín jẹ́jẹ́ ṣe wedding lẹ́wà tí wọ́n á jáde tán pé single mother ló ṣoríire jù lọ́lẹ̀ pa ọ́ ó kó ààrẹ single mother àwọn ìyàwó ilé ló ṣoríire jù yín lọ o ẹni ní sùúrù á jèrè ayé torí mo gbọ́ tán ní oko apá single mother àwa máa gbowó lọ́wọ́ single mother a máa fi tọ́jú ìyàwó ilé wa yes my wife wey lawyer ẹ̀yin single mother ẹ kò lé ọkọ yá bì pìtìpìtì ayé máa bà yín o oko apá yín òkè ẹ rò pé ṣoríire jà àwọn housewife lọ advice wo lẹ wá fẹ́ fáwọn ọmọ tó wá fẹ́ má rí báyìí pé. ẹ̀yin èèyàn wa a sì máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ ṣùgbọ́n a fẹ́ sọ fún yín wípé Portable ti jáde o láti wá dráàgì arábìnrin tí a mọ̀ sí Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ tí arábìnrin ọ̀hún sọ wípé àwọn single mothers ni àwọn ọkùnrin fẹ́ràn jù àti wípé àwọn náà ló sì ṣoríire jù. Portable Ọmọlálọ́mí ní irọ́ ni ó sì jáde wá sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ náà bí ó ṣe rí. Ẹ jẹ́ ká wo èyí tó kù. kọ́ máa bímọ kan kọ́ máa kúrò nílé wọn ọmọ kan ọmọ méjì ọmọ kan fún bàbá kan ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta àbí ṣé ẹ lẹ́nu fẹ́ máa ṣe èyí bàjẹ́ ìtẹ́ tó ṣe yìí ẹ advice ẹ fún wa ní good advice now queen mother ó làbọ̀ tún máa hail àwọn single mother they are hot heartbreaker àwa máa jó yín àwọn gbowó yín àwọn fi tọ́jú àwọn ìyàwó wa. àwọn ọ̀rajà ló wà ń ta. jẹ́gbẹ́ àwọn ọ̀rajà ló wà ń ta. any woman wey no dey husband house she's not queen. adẹ́rùpọ̀kọ ni kò ń ṣe queen mother ẹ má pè ní queen mother mọ́ o. ó yá oṣó ló ń ṣe ṣé ẹ la tún máa ṣe òjòrò dá o ògógóró dá lára o òfófó dá o queen mother olóṣó dá o ẹ bá mi wáyà mi olóṣó dá o ògógóró dá lára o ẹ̀gbọ́n náà ẹ̀gbọ́n ṣe igbó náà ò dá o ṣe igbó. ṣàkà tó sáré ẹ̀ ọ̀rọ̀ single mother yín náà ni o nàmíbi tó ní Montana ọ̀ka of Africa bàbá àwọn single mother godfather àwọn single mother ẹjọ́ ṣe rántí pé ọwọ́ wa náà lẹ ti ń gbowó ìbàjẹ́ owó tẹ máa ń gbà lọ́wọ́ wa náà ọwọ́ ọkọ ọlọ́kọ ni ẹ̀yin single mother ó yá o ta ló ń bọ̀ yín ìyẹn ọkọ ọlọ́kọ àwọn ọmọ ọlọ́mọ okay now you come up for your man house àwọn ọmọ tí ò tó ẹ ló máa ya ẹ wọ́n máa fi yín ta yín wọ́n rìn àwọn ọmọ tí ò tó yín máa kọjú sí yín wọ́n máa kẹnu sí yín single mother of 2 of 3 ẹ̀yin lẹ ṣoríire jù ẹ̀yin lẹ wọ́pọ̀ jù single mother nàdẹ́ àwọn lọ ṣìpù jù wọ́n ṣìpù jù ṣìpò wọ́n yé má ṣìpù lọ bòmíì ṣìpù jù wọ́n ṣìpù jù ṣìpò wọ́n yé má ṣìpù lọ bòmíì nàdẹ́ they are too ṣìpà indomie wọ́n jù wọ́n lọ ìwọ indomie àtẹ̀yìn ti tó wọ́n á tún so oúnjẹ fún ọkọ ọlọ́kọ ọmọ ọlọ́mọ ìyẹn lẹ́fẹ̀ẹ́ máa jẹ́ ẹ̀fà yé ilé onílé jẹ́ ẹ̀túlé onílé kódà ẹ̀yin single mother ẹ káre o bàbá àwọn single mother ló ń sọ̀rọ̀ yìí o ó yá ó ti tó gẹ́gẹ́ tó àwọn single mother wọ́n ti pọ̀ jù lórí DM wa ṣáwọ́ alábílẹ̀ bímọ fún ni sẹ́mi ni mo fún yín lóyún ni ó yá sẹ́mi ni mo ń dóyún ni ẹ̀yin single mother a kàn ń fún yín lówó jẹ ni ó bá yẹ náà ilẹ̀ ṣoríire jù ẹ má wà lórí DM wa mọ́ ẹ̀yin single mother sẹ́mi ni ẹ bímọ fún ni ó yá kọ́ lọ́mọ gbọ́mọ fọ́lọ́mọ o. gbàtẹ́ bá ń pariwo single mother now making it a máa jẹ òbó yín kí ló kan rárá yìí
a máa lanu mọ́ òbò yín kí ló kọ ìjọba ẹnu yín bò àbí ẹnu òbò yín bò ẹ wá ń ṣí kiri òkè ó yẹ jẹ gbé débẹ̀ I go use your body ginger my body use am get money go take care of my woman for house. Àwa máa ń gba owó lọ́wọ́ obìnrin míì ọmọ lọ náà fóbìnrin wa ìyàwó mi má bínú kó ń ṣe gbogbo obìnrin wá rí pẹ̀lú mi náà ni mò ń dó àwọn ló ń lé mi kiri èmi lè má dó wọn àwọn fẹ́ dó mi èmi fẹ́ gbowó ọwọ́ wọn ni ẹ̀yin single mother kódà o èyí bàjẹ́ aṣọ tó máa ń fún mọ́ yín ọyàn ti jábọ́lẹ̀ ìdí ti jábọ́lẹ̀ tó jẹ́ pé kódà ẹ̀ ń fi fóòmù kó ni ẹ̀ ṣe patí ọyàn la máa rí ẹ̀ ṣe patí ọyàn la máa rí ẹ̀ ẹlòmíì ọyàn la fi dá mọ̀ àdójú ẹ̀ mọ̀ ó ti kú pákéèkì single mother gàtí kàtílẹ̀ bá kiri èmi ni single bàbá àwọn single mother godfather àwọn single mother kódà bílì ti pọ̀ jù oríire wo lẹ ṣe èyí báyìí oríire tẹ́ ẹ ṣe ẹ fi ń bíìlì wa ni pàtí tẹ́ ń lọ aṣọ ẹ máa ń raṣọ ra gbogbo ẹ̀ kárí ni lẹ́ ń ṣe